Òkìbí ọlọ́gbọ́n ẹ̀rọ òkìkí ọláhùn òkìbí ọlọ́gbọ́n ìwọ ọ̀fà o. Oluwabisi Olayiwola ní sọjọ́bí ló ní ẹ̀dá jọkí. Bó wolú gbó kójìrè ló pọ̀ lé o. Bó wá fi bòjò kójìrè ní sàárẹ̀ o. Bí Olúbísí bá ti jìrì àbùsẹ̀bùsẹ̀ torí ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún tó yé mi yéké. Oyin ṣe tẹ̀ nínú afárá irun ṣe tẹ̀ lági ìyànbẹ́jọ láti mọ tẹ̀ nínú àpá. Àṣeyí sá ọmọdún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Mo máa dé sọlá o, mo gbọ́dọ̀ ẹnu mi lọ́mọ mo fẹ́ràn mi àṣeyí sá ọmọdún. Mo pẹ́ bó ti wá wò kó pẹ́lẹ́ ayé tó. Aláwùrà bẹ̀ oníjó táná mọ̀ sáré ọmọ lọ́wọ́n ba. Ẹ̀gbọ́n rẹ̀ Adékọ́lá Ọlábíyí ló pè mí lórí aago. Olóní ní sọ̀jọ́ bí àbúrò mi, ọmọ ìyá mi ni, nínú re àbíwá tútù bí àdàbà. Ó ní kó pẹ́ láyé, kó o mọ fọdún eléyìí sópin, ó lò ní lójú ẹkún. Ó ní lẹ́kọ̀ọ́ ṣe lọ́lọ́ lódùmarè ọba tó nílé ayé bí. Mo pé pẹ́pẹ́pẹ́ lówó ṣe nílé àárọ̀. Olúbísí o gbọ́ ní àtẹ́pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà. Ó ti sọdún èyí kó o ṣẹ̀ mí sí towó tọmọta ìtètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Bó ti wá wù kó pẹ́lẹ́ ayé tó. Èdè oníjó táná mọ̀ sáré ọmọ. Wọ́n ní báwọn relé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ wọn lólúyọ̀lé olúyọ̀lé ọmọ àjọ òrosùn. Ọmọ ajẹ́ pé yóò máa fi ìkara ń fọ́rí mu. Ìbàdàn májàmájà tán fi ìkara wájú lẹ́rú. Orí ogó jàrí kókó wọn níran bàbá tó bí ọlọ́mọ. Arólú owó ẹ̀sọ̀gbìn ológbòjò bájídé ọmọ arégúnsímọ́ délé ọkọ. Kúlọ́sẹ̀ mẹ́fà mo lò gbó káká o. Ẹ̀wà ṣe gúngún sẹ́lu ká mi lára bí àjèrè. Ẹ̀sọ̀ ọ̀gbìn nìyí ike mi ò jọ tó ya. Ẹ̀mọ́ ṣe gbé mi fọ́ ya gbòkẹ̀yìn mi ò jọ tó sà. Ẹ̀mọ́ ṣe gbé mi fọ́ sà láwẹ̀ ẹ̀. Ike mi wá dìkẹ̀yà múṣẹ̀ ìyọ̀mí níkẹ́ lẹ́yìn gẹ̀dẹ̀. Eégún di mẹ́fà ló pín lé. Ẹ pé kí ló ṣe tóbìnrin ò máa wo. Pàká ń ló di mẹ́fà nígbàlẹ̀. Mo pé mi ló ṣe tóbìnrin ò máa wo. Èèyàn ní fọkọ́ kanlẹ̀ nígbàlẹ̀. Bí èèyàn bá wá fọkọ́ kanlẹ̀ tó sá bàbá rẹ̀ lọ́kọ́. Mo pé mi ò ní fọkọ́ kan bàbá mi ẹ̀sà tó lò gbẹmúrẹ́yìn ọrùn ya túké sí. Ilé ọ̀hún ilé ọkọ rẹ̀ náà ní Ìbàdàn májàmájà tó fi ń kára òwájú lẹ́rú. Ìbàdàn lójó ìlú Àjàyí ìlú Bíkúnlé ìlú Ògúnmọ́lọ̀ lódògbò kẹrìírí lójó ogun. Àgbàlá Bíkúnlé jókòó bá bẹ́ẹ̀ lómìn lọ. Àgbàlá Bíkúnlé yín ti tó kòkó ó sáré ọmọ gbọ́sásógun mọ́mọ́ sánìyìn. Ọ̀rí iwájú ológbòjò ìgbà eégún ni. Ẹ̀yìn ológbòjò ìgbà eégún ni. Ọ̀tún àtòsí ológbòjò nǹkan ìgbà eégún ni. Mo wòkè mo wólẹ̀ wọn rí bí wọn kẹgbẹ̀rún eégún sílé ọmọ arégúnsímọ́ délé ọkọ ẹ̀sà tó lò gbẹmúrẹ́yìn ọrùn ya túké sí. Àṣeyí sá mọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọdún owó ọdún ọlá ọdún yìí ọdún re ọdún èyí níjàsẹ̀mọ́ lọ́lọ́ Olódùmarè ọba kórìjọ gbóbi olúgbógbó ti igbó kó gbóbi olúgbógbó ti gbó kó gbóbi àgbàkagbàkan. Olúwabísí kó gbóbi àgbàkagbàkan tó fọmọ owó sódò ní ọjọ́ sí tí ó wúyọ́ títí tí ó wúdo kẹ́ni. Ó wá ní tètè kú èmi ti rojú ọ̀la lójú rẹ. Ìwòye àmọ́dún ìgbà lérè léni àwo lérè léni torí lé lóbìnrin ra tán tọ́jà bọ̀ ayọ̀ wà ní mọ̀ọ́kọ ní mo lóore rẹ ikú nípa ọ̀tọ̀ gòtògò ó wà ní rẹ̀lẹ̀ ó mọ̀ gani lọ́wọ́n ọba kó o pẹ́ láyé kó o fẹ́ wó rí soge. Happy birthday to you o. Long life and prosperity lọ́lọ́ Olódùmarè ọba tán bá wá pé ta nìkọrin ìṣọ́ létí. Òkìkíọláakewi lóhùn adùn lè mi jẹrè ní mọ́gùn ní mi ara làgbẹ̀dẹ̀.